Sara lo 127 ọdún. Sara kú Kiriati Arba, yóò ń pe ìlú Heboroni eni, orílẹ̀-èdè Kenani. Abrahamu ṣọ̀fọ̀ òkú ìyàwó rẹ̀ Sara, a sì sọkún rẹ̀. Ẹ̀yìn náà, Abrahamu dìde, ó kó ibi ìyókù ìyàwó rẹ̀ wọ̀, a sì la sọ fún àwọn ọmọ Heti pé rí, àjèjì ni mo jẹ́ àárín yín. Ẹ jọ fún ra ọkàn yín náà àwọn ibojì yín, ó ti lè fún sí òkú ìyàwó mi sí. Àwọn ọmọ Heti sì dá Abrahamu ohùn, a sọ fún pé rí, gbọ́wọ́ ọ̀gá, ònìyàn pàtàkì lọ́lọ́run fún ẹ ṣe àárín wọn. Sí òkú ìyàwó rẹ̀ sínú ọkàn yín náà àwọn ibojì wọn yóò dáa jù. Ọkàn yín náà wọ̀lí kọ ibojì rẹ̀ fẹ́ lè fún sí òkú ìyàwó rẹ̀ sí. Abrahamu sì dìde, ó kínẹ̀, ó sì forí balẹ̀ iwájú àwọn ọmọ Heti, yẹn ń gbé ìpínlẹ̀ náà. Abrahamu sì sọ fún wọn pé rí, nítorí pé rí ẹjọ́ fún sí òkú ìyàwó mi, mo bẹ̀ yín, ẹ ṣe oore ọ̀fẹ́ mi, ó ti lè bá mi bẹ Eforoni, ọmọkùnrin Soari, kó lè ta ihò àpáta rẹ̀ ti ìpínlẹ̀ Makipela, yóò wo oko rẹ̀ mi, kó ta mi iye owó yọ̀yẹ̀ fún léfu ṣe ibojì òkú àárín yín. Eforoni ọmọ Heti sì wọ ìjókòó àárín àwọn ẹgbẹ́ rẹ̀. Eforoni sì dá Abrahamu ohùn iwájú àwọn ọmọ Heti, àti àwọn ènìyàn yóò wá bá wọlé ìlú rẹ̀, a sọ pé rí, ọ̀gá, gbọ́ mi, mo fúyẹ́ oko náà, àti ihò àpáta yóò wọ̀nà rẹ̀. Mo fúyẹ́ iwájú àwọn ènìyàn mi fẹ́ lè fún sí òkú ìyàwó rẹ̀ sí. Abrahamu sì tọ́tọ́ kínẹ̀, ó sì forí balẹ̀ iwájú àwọn ènìyàn yẹn ń gbé ìpínlẹ̀ náà. Abrahamu sì sọ fún Eforoni iwájú àwọn ènìyàn yẹn ń gbé ìpínlẹ̀ náà pé rí, mo bẹ̀ yẹ́, ìwé náà, gbọ́ mi, jọ fún san owó oko náà gbà wọ́ mi fún lè fún sí òkú ìyàwó mi sí. Eforoni sì dá Abrahamu ohùn, a sọ fún pé rí, ọ̀gá, gbọ́ mi, àárín èmi àti ìwẹ ilẹ̀ 400 owó idẹ kò jẹ́ nǹkan, ó lè lọ sí òkú ìyàwó rẹ̀ sí nẹ̀. Abrahamu sì fọ̀rọ̀ mọ́ ihun yé Eforoni sọ, a sì ka iye owó yọ sọ fún iwájú àwọn ọmọ Heti. 400 owó idẹ ìyàwó oníṣòwò máa ń sábà lò. Ẹ̀rẹ̀ ilẹ̀ Eforoni yóò wọ Makipela, ìdojúkọ Mamire, ilẹ̀ ihò àpáta yóò wọ eri rẹ̀, gbogbo àwọn igi yóò wọ eri rẹ̀, àti àwọn igi yóò yíká sì di ihò ní Abrahamu. Iwájú àwọn ọmọ Heti àti gbogbo àwọn ènìyàn yóò wá bá wọlé ìlú náà. Ẹ̀yìn náà, Abrahamu sì sòkú ìyàwó rẹ̀ Sara sínú ihò àpáta ilẹ̀ Makipela, yóò wọ ìdojúkọ Mamire, yóò ń pe ìlú Heboroni eni, orílẹ̀-èdè Kenani. Ilẹ̀ àti ihò àpáta yóò wọ eri rẹ̀, yé Abrahamu rà á fún àwọn ọmọ Heti sì di ihò ní rẹ̀, ó sì lè sí àwọn òkú rẹ̀ sínú.